Tóyìn Abraham ṣetán láti gbèjà Ìyábọ̀ Òjó, èyí làwọn ìgbésẹ̀ tó fẹ́ gbé. Ìyábọ̀ Òjó ṣetán láti kojú ìjà pẹ̀lú Lizzy Anjorin làwọn èèyàn bá fẹ́ wo ohun tó máa ṣẹlẹ̀. Ẹ jókòó ẹ gbọ́ òyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjà Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó ti fẹ́ gbọ̀nà míì yọ, tọ̀tẹ̀ yìí máa le gan-an ni o. Kò jẹ́ tuntun wípé ìjà ńlá lọ láàrin àwọn òṣèré tíátà méjì yìí, Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin, tó sì jẹ́ pé ojoojúmọ́ ni Lizzy Anjorin máa ń gbé Ìyábọ̀ Òjó, ọmọ rẹ̀ àti ọmọ rẹ̀ ṣépè, tí Ìyábọ̀ Òjó sì máa ń da ọ̀rọ̀ náà sí lára. Ṣùgbọ́n ní báyìí o, Ìyábọ̀ Òjó ti ṣetán láti gbèjà ara rẹ̀. Nínú àkọlé kan tí Ìyábọ̀ Òjó fi sórí ẹ̀rọ ayélujára rẹ̀ ló sọ pé àwọn ń rí àwọn àtẹ̀jíṣẹ́ lóríṣiríṣi táwọn èèyàn fi ránṣẹ́ sóhun tóun rí gbà, táwọn sì ń béèrè ìdí tóun fi ṣe dákẹ́ jẹ́ fún gbogbo èpè ọ̀rọ̀ ìwọ̀sí tí Lizzy Anjorin sọ sí òun àti ẹbí òun, pàápàá jùlọ ọmọ òun. Ó ní lóòótọ́ ó ṣòro fóun láti dákẹ́, ṣùgbọ́n òun ní láti fojú fò ó nítorí ẹni tọ́lọ́run ti bùkún fún ta ló lè ṣépè fún. Ìyábọ̀ fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn agbẹjọ́rò òun ni wọ́n ń wo bí gbogbo nǹkan ṣe ń lọ. Ọlọ́gbọ́n ènìyàn gbọ́dọ̀ máa tẹ̀lé ìmọ̀ràn àwọn amòye, gbogbo nǹkan ni àkókò wà fún. Ìyábọ̀ tẹ̀síwájú rẹ̀ wípé láti bí oṣù díẹ̀ ẹbí òun lòun gbájúmọ́, tí àwọn agbẹjọ́rò òun sì ń ṣàkíyèsí ohun gbogbo bó ṣe ń lọ, tí wọ́n sì ń gbára òun di ogun tó ń bọ̀ níwájú, àti pé dídúró ti ọmọ òun tó ṣẹ̀ bímọ lójú ayé àti nínú ẹ̀mí ṣe kókó, tí òun kò sì fẹ́ kóhunkóhun kó dí òun lọ́wọ́. Lágbára Ọlọ́run tóun bá ti balẹ̀ sílùú Èkó, gbogbo nǹkan lòun máa yanjú. Dídákẹ́ lè jẹ́ agbára, ṣùgbọ́n kò ń ṣe ohun tó rọrùn fún òun. Ìyábọ̀ sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ tó sọ pé òun máa jẹ́ kí wọ́n mọ bọ́rọ̀ náà ṣe ń lọ. Látàrí báwọn kan ṣe yẹ̀yẹ́ Ìyábọ̀ Òjó tí wọ́n sì ń sọ̀rọ̀ kòbákùgbọ́ ọ̀rọ̀ sí òun àtọmọ rẹ̀ àtọmọ rẹ̀, Tóyìn Abraham òṣèrébìnrin ilẹ̀ Áṣíálísítà ti wá sọ̀rọ̀ pé gẹ́gẹ́ bí àwọn Yorùbá ti sọ pé ìyàdá ò lè jà, ṣùgbọ́n ó ní ẹ̀gbọ́n tó gbójú, òun ni Tóyìn Abraham ti fẹ́ fọ̀rọ̀ náà ṣe báyìí o. Tóyìn sọ pé òun fẹ́ fi ìwà òun hàn, tóun sì ti rí bí wọ́n ṣe ń sọ̀rọ̀ sí Ìyábọ̀ Òjó fún ọjọ́ pípẹ́, tóun sì dákẹ́ jẹ́, tóun bá jagun nínú ẹ̀mí, tóun sì ń retí pé wọ́n máa dákẹ́ jẹ́ ṣùgbọ́n wọn ò dákẹ́. Òun ṣetán láti gbèjà Ìyábọ̀ Òjó, òun sì lérò pé àwọn ayé ò lè sọ pé òun fi gbóná ara hàn jù, torí àkókò ti tó, òun sì máa ṣe é hàn.